mà ṣe o, ikú Doro, ẹ̀gbọ́n Ọọ̀ni Ile-Ifẹ jáde láyé. Ẹ̀gbọ́n orí adé Ọọ̀ni Ile-Ifẹ, Ọba Enitan Adeyeye Ogunwusi, Ọjaja II, ọmọọba Adetunji Ogunwusi ti gbẹ́mìí mì nínú àtẹ̀jáde kan tí olùdarí ìròyìn àti ìpolongo ní ààfin Ọọ̀ni Sodiq Lawal buwọ́lù. Ọọ̀ni ṣàpèjúwe ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ bí oníṣòwò tó dáńtọ́ tí ìgbé ayé rẹ̀ ṣàfihàn ìwà ìrẹ̀lẹ̀ àti ṣíṣe dáadáa sí àwọn èèyàn. Àtẹ̀jáde náà ní ikú ọmọọba náà ti fi ààyè tí kò ṣeé dí sílẹ̀ nínú ẹbí Ogunwusi, ilé ọba Ọ̀jájá àti gbogbo ìlú Ile-Ifẹ pátá. Gẹ́gẹ́ bí orí adé náà ṣe sọ, ó ṣàpèjúwe ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe àṣeyọrí nínú ìṣòwò, ṣùgbọ́n ó sì ń ṣe dáadáa sí àwọn èèyàn pátá. Ọmọọba Adetunji ni wọ́n bí ní ọjọ́ 8 oṣù Kejìlá ọdún 1967 tó sì jẹ́ ẹ̀gbọ́n fún Ọọ̀ni Ile-Ifẹ. Tolúwalékè Ali ló ń jábọ̀ ròyìn fún Ta Fàájì.